lásàsì etí mi ò gbọ́dọ̀ gbọ́ bí ẹrù àrígísẹ́gi kì í pa àrígísẹ́gi ẹrù kẹ́rù ò gbọ́dọ̀ pa mí ẹni omi lẹ́sẹ̀ fi pàkúrò ojú ọ̀nà ẹnu ayé ò gbọ́dọ̀ pa mí ẹni bá pọ́nrí mi níbi ìgbẹ́rẹ́ làìrá kéwọlẹ̀ ìgbẹ́rẹ́ oníkẹyẹ yẹkẹrẹ kọ̀kùnkọ̀kùn ti dé ó fẹ́ wọlé bàbá tó bí lọ́mọ gbogbo ló súnrakì ọmọ lọ́nà fẹ́ kọjá ilé mi sí mo fẹ́ wọlé bàbá tó bí mi lọ́mọ. ẹ̀yin mọ́rọ̀rọ̀ ayé o alàrọ̀rọ̀ di ọ̀run ẹ̀yin ìràwọ̀ pẹ̀ mọ́rọ̀rọ̀ mọ́pẹ̀ ẹ̀yin àfọ̀sọ́sẹ̀kà fọ ọ̀run sàríyá mo tún ti dé o ẹsẹ̀ ń tẹ́ jẹ́ mi níjẹ̀ iná torí bí iná bá ṣuṣu ló ṣe jẹ́ mo dúpẹ́ tẹ́ ẹ̀ jẹ́ mi níjẹ̀ ọ̀run kí n má bàa dóhùn àsọdànù. gbogbo wa lájọ jẹ̀sẹ́bì tá a jọ jẹ lórí ewé ìyá ò gbọ́dọ̀ jẹ bàtà lójú kí ló ṣẹlẹ̀. ẹ ṣeun mo dúpẹ́ wọ́n ti jí mi lọ́mọ gbé o wọ́n sì ní kílẹ̀ yín ẹlẹ́yẹ tẹ́ ẹ lọ́mọ ó sè wọ́n ti sẹ́ mi lẹ́yìn wọ́n ní kójú lè ti ẹ̀yìn tí mo fẹ̀yìntì wọ́n ní kílẹ̀ yín ẹlẹ́yẹ ó sè. olórí ọmọ rẹ ò lè sọnù ìdàwé kan kì í gbé ohun lẹ̀ kó dúró sókè bó pẹ́ títí ohun ilẹ̀ ń bọ̀ wá fàbọ̀ fúnlẹ̀. bẹ́ẹ̀ni sọ̀rọ̀ rẹ ti délẹ̀ torí ẹyẹ ti gúnyẹ ẹyẹ ń ṣí ẹyẹ ń fò. ẹyẹ ń fọdò gbẹ́ẹ̀rò. olè tó gbé kàkà kí ọba mo fẹ́ wo ibi tí ó ti fọ́n. ẹyẹ ń bẹ ẹyẹ ṣeré ẹyẹ wá ń tu yàrá wọn ẹ dákun eré kí la bá débẹ̀. ọ̀rọ̀ tó ń sọ yóò tí ì yé mi dáadáa n ò ìgbádùn rẹ̀ tó nọ́mbẹ̀. ìyá mi adéwùmí ti bá kan lára àwọn omidan ìlú yìí ó ti bá fa nǹkan papọ̀ rí o. fa nǹkan papọ̀ rí ní ọmọ ta ni ọmọ kú ni àbọ̀ márùn ọmọ àdábálé ni àbọ̀ màdábòde. ọmọ alágbádá ni ọmọ alágbádá ló bá fa nǹkan papọ̀ dọ́nà. alágbádá ta ni jẹ́ báwọn. ìyá mi alágbádá méjì ní ìlú wa alágbádá kan ṣoṣo ta ní náà ni. alágbádá kan náà. bẹ́ẹ̀ ni ìyá mi. ẹ dákun ẹni tó bá ń di àmọ́ òdijú rìn ni. lálágbádá náà mọ̀ bọ̀. ìyá mi ń bó dà bó lẹ́ lọ. mọ̀ ń bọ̀. ọ̀dà náà jẹ́ mi. padà yìí dákun n ò fẹ́ kó gbogbo ẹyin mi sí àpò ẹ̀kọ́ náà dúró dé mi mọ̀ ń bọ̀. ìyá mi ìyá mi tí wọ́n lọ báyìí à ń jẹ́kùn ọ̀rọ̀ kó tọ́láwò ẹ̀yin tó fẹ́ gbọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀. lójú ogun AMOBI ESHO alábùrò òkìkí ẹ̀jẹ̀. Sákì o.